ayé ló lè àwọn gúnugún ló dín fún igun ayé ló lè àwọn àkàlà ló ṣe fún àkàlà níjọ́ táwọn méjèèjì ń bárùn mi lọ́jọ́ bẹ́ẹ̀ nílẹ̀ àrùn. tó ń jẹ́ kí ìlú túbà túṣẹ́ àwa ní agbèsì. ìlọrin ní ìṣòro rẹ̀ yàtọ̀gùn kọjá àbíyúdá lápọ̀lù kọ́ ọ̀tún lẹ́sàdúgbẹ́lẹ́. irú fìrìfìrì wo ni ká máa retí. ẹlẹ́yẹ o yóò tún lẹ̀ yẹ. òun là á ṣe tí ìgbín tàwa bá tẹnumọ́gi ó gbọ́dọ̀ gùn. òkété yín gbàgbé bò ẹ wá dé pé aláṣẹ ẹ̀ka lẹ́nu tí ń ti ta. kíkú tó pa àwòrò tó tún pààyà ẹ wò kàyéfì ńlá ló jẹ́ fáwọn olóyè o. ó bí òyìn àbí ńlá. ó bí ọ̀yàn kábíyèsí. torí pé oyè folú yìí kábíyèsí òun ló lẹ́tọ̀ọ́ láti pa òkú nídìí òrìṣà ògbàgbà. kí ló jẹ́ kí ló fẹ́ láàrin ìlú yìí. àjẹláyé àwọn bàbá mi. àwòsàn òkè ni ìjọ ìyẹ̀yìn láyé. ìyá tó fi jẹ́ bí tó bá fi jẹ́ yín ẹ lẹ̀ jòyè mọ́ ni. ọdún bẹ́lẹ̀ yìí bàbá àràdọ́ a máa bò bẹ́ẹ̀ jẹ́ bọ́. níta wa bá sọ nínú tá a bá sọ pé àtọ́bà ìta àtẹnu mọ́ ó ti dàtẹ̀. ìjẹ́ mẹ́ta péré mọ fún tí o bá kú olójú àlà tó tàgé àgẹ̀rẹ̀ sí iná òjò èmi mọ̀ wílẹ̀ ẹ̀yà lọ jíṣẹ́. lóògùn ọ̀fẹ́ o. ó yóò yé ń bẹ́ẹ̀ tí. ẹnu lẹsẹ̀ nígbà fún ojú ọ̀nà. ọ̀pọ̀tọ́ lọ́mọ ìwọ ló fọ́ kẹ́ lọ́rọ̀ ìwọ ló fọ́ jẹ̀ lọ́rọ̀ ìwọ ló fọ́ yín lọ́rọ̀ wọn àkekèé.